Àmọ̀bẹ́ onípo ewì ló ń ṣọjọ́ ìbí mo darapọ̀ mọ́ àwọn ẹni rẹ pé ọkọ ọdún. Ọlásùnkànmí Àmọ̀bẹ́ onípo ewì akéwì ànábì gangan ní Yorùbá rẹ̀. Mo kì í kú ọdún ọbẹ̀rẹ̀ ní ìsà. Ìgbà lóde olókan ní ẹ ò ní mọ̀ bànújẹ́ ọdún máa padà láì dá. Ìrèké gbogbo mi lè ṣe kò gbólé láwa ìdúgbò. Ọ̀dọ́dún ní sẹ́kúrú ọ̀dọ́dún lè rù wá wà lọ́dún ìdíkòrè fún yóò tiẹ̀ lápọ̀tún. Ọ̀dọ́dún lè máa wà ní owó ọlá ọmọ àti ti ṣe bá lé ọ̀rọ̀. Ẹ ò ní mọ̀ bànújẹ́ ayé ò ní paná òkú ẹ̀yìn lọ́lọ́run wa. Àràpáyé ni òun náà páyé lọ́lọ́run wa wà ní kí àlọ́yé. Ọlásùnkànmí olùdásílẹ̀ ìtọ́sọ́nà TV tó kárí ayé. Ẹ ò ní mọ̀ bànújẹ́ ẹ máa padà láì dá. Òkè òkè lẹ mú sí iwájú lọ́pàá ìpìlẹ̀ sí iwájú lẹ́wọ̀n máa lọ ẹ̀ òjò láàrin. Àmọ̀bẹ́ o tó bá ṣèṣe ìwọ lọ́jọ́ òní ni wọn bá bọ́dẹ̀ sókè kí n máa jẹ́ aláàfin òun wáyá wá pé bọ́dẹ̀ sókè ọ̀rẹ́ tó pẹ́ ohun ṣàwámà tó tó lọ́nà fún rẹ̀ àpàrà burúkú lẹ́nu nígbàjẹ́ ènìyàn. Ó ti ṣe àṣeyí àmọ́dún ilẹ̀ ọmọ ìwọ olódò ọba ọmọ atẹ́nigbọ́lá ọmọ àṣàdúrà àgọ́rẹ́ nílé bàbá tó tóbi ọlọ́mọ. Ilẹ̀ ìwọ ọmọ dákọ́dákọ́ ilé ìwọ ọmọ dákọ́dákọ́ bí ọmọ dáradára ilé gbogbo rẹ̀ gbọdọ̀ dálé bàbá tó tóbi lọ́mọ. Ilẹ̀ ọmọ ìwọ olódò ọba ọmọ atẹ́nigbọ́lá ọmọ àṣàdúrà àgọ́rẹ́ abẹ́rẹ́ nínú kẹ́ ìpọ́láyé ẹ̀wọ̀n tí mo mọ̀ jẹ́ o ẹ̀wọ̀n tí mo yà. Oríṣiríṣi ọ̀yà bá ń kéde pọ̀ ọdún kó tó pé abẹ́rẹ́ nínú ìmọ̀ pé ó lè pẹ́ láyé ọkùnrin kékeré ló ṣe ṣàdúrà. Happy birthday to Monica Pelaye, Amirele Àmọ̀bẹ́ nírẹ̀lẹ̀, alẹ́ nírẹ̀lẹ̀, ànírẹ̀lẹ̀ ọ̀sìn mọ̀gá ní ọjọ́ ayé gbogbo ní lágbọ́ Ọlọ́run ọba.